Ẹ̀lẹ́ ń bẹ̀ wọ́n, ẹ̀yin tèmi, a kú bójú ọjọ́ ṣe rí o, ọ̀dẹ̀ ọdún bí orí ètò Yorùbá Láṣà ni mo wà lónìí. Ẹ jẹ́ ká jọ wo òwe yìí. Tí àwọn àgbà bá sọ wípé pípẹ́ láyé ní san ìyà kì í ṣe agídí. Kápẹ́ láyé ní san ìyà kì í ṣe agídí. Kí wá ni àwọn nǹkan tí wàá ṣe tí wàá lè fi pẹ́ láyé, tí wàá lè fi jẹ ọrọ̀ gbogbo làálàá, gbogbo làásìgbò ayé téèyàn ti ń ṣe láti bí ọmọ 20 ọdún títí di àkókò téèyàn wà, títí di àkókò téèyàn ń lọ. Kí ni àwọn nǹkan tí a fi lè jẹ́ pé ní oúnjẹ ìfẹ̀yìntì tí a lè jẹ pẹ́pẹ́pẹ́? Àwọn tí ẹ má jẹ́ a mutí lámujù tàbí ká má tiẹ̀ mú rárá. Nítorí pé àwọn ewu tó wà nínú ọtí mímu ó pọ̀. Ẹ má rìn àwọn ìrìn bàṣàbàṣà kó má bàa fi nǹkan ìwọ̀sí lọ̀ yín tó lè mú yín dé ilé ẹjọ́. Tàbí àwọn àbùkù kan tí á kàn yín, ọ̀rọ̀ tíyàn mọ́wọ́ tí ò mẹsẹ̀, ẹ jẹ́ ká lajú wa lẹ̀ kedere ká lè fi ríran. Wọ́n ní tí ojú bá farabalẹ̀ báyìí ó máa rí imú. Ẹ má jẹ́ á tẹlẹ̀ bàṣubàṣu nítorí pé ilẹ̀ ń yọ̀. Nítorí pé ilẹ̀ ń yọ̀, ẹ̀yin tí ẹ bá fẹ́ rìnrìn àjò tó ti débi pápákọ̀ ojú òfurufú, má gba ọmọ ọlọ́mọ pé o fẹ́ bá ṣeré níbi tó ti fẹ́ dúró de ọkọ̀ bàálù tí ó gbé ọ. Má bá wọn gba ẹrù. Kò sí bẹ́ni náà bá ṣe súnmọ́ ẹ tó. Tó bá dẹ̀ jẹ́ pé ẹni tó jẹ́ pé o fẹ́ ṣèrànlọ́wọ́ yẹn fún, tú ẹrù yẹn lójú rẹ̀ tàbí kó má gbà á rárá nítorí pé ní àìmọye nǹkan ló ń ṣẹlẹ̀. Àwọn nǹkan tó jẹ́ pé ní tí èèyàn ò rò tẹ́lẹ̀ pé ó lè ṣẹlẹ̀ nínú ìgbésí ayé èèyàn tó dẹ̀ máa da ìrìn àjò ayé yẹn, ó dẹ̀ máa dàrú. Ṣé ẹni tó ti lọ ń fi aṣọ péńpé roko ọba, ṣé òun ni ló máa lè jẹ oúnjẹ àwọn nǹkan tó ti ṣe sílẹ̀? Nǹkan tóun gan fún ara ẹ̀ ti ṣe sílẹ̀ ká má tiẹ̀ tí wàá sọ oúnjẹ ọmọ. Òun gan ti jìyà, ó ti jìṣẹ́. Ìgbà tó tó àkókò láti bẹ̀rẹ̀ sí ní fẹ̀yìntì tó ti ń wò pé láàrin bí ọdún bíi mélòó kan mo fẹ́ padà síbi tí mo ti wá. Láàrin ọdún bíi mélòó kan èmi náà fẹ́ bẹ̀rẹ̀ sí ní gba àwọn èèyàn sí iṣẹ́. Mo fẹ́ bẹ̀rẹ̀ ilé iṣẹ́. Ṣùgbọ́n tó jẹ́ pé ní àwọn ìwà kéékèèké tá a máa ń fojú rí náà tó dẹ̀ ń ṣe àkóbá fún wa lọ́pọ̀lọpọ̀ ọ̀nà. Tẹ́ ẹ bá gbọ́ ìrírí ẹlòmíì, tẹ́ ẹ bá gbọ́ ìtàn ìgbésí ayé ẹlòmíì, èèyàn á ti kọ pé ó ga o. Àwọn ìrìn wo la lè rìn tó lè kó bá wa? Àwọn nǹkan kan wo la lè jẹ? Àwọn nǹkan tó bá sọ wípé kó má jẹ mọ́ gẹ́gẹ́ bí àwọn tó ní àwọn àrùn kan sí méjì tó jẹ́ pé ní wọ́n ti sọ fún ẹ má jẹ àwọn nǹkan wọ̀nyí mọ́, bí àwọn ọtí ẹlẹ́rìndòdò tó lè ṣàkóbá lágọ̀ọ́ ara rẹ. Gẹ́gẹ́ bí a ṣe ń dàgbà sí ọjọ́ orí wa, bẹ́ẹ̀ náà ló ń sún síwájú. Bá ṣe ń dàgbà náà ni àwọn gbogbo nǹkan tó jẹ́ pé ní ó wà lára wa á bẹ̀rẹ̀ sí ní rẹ̀ wọ́n. Á bẹ̀rẹ̀ sí ní rẹ̀ wọ́n. A rí pé wọ́n á ti ṣàlàyé fẹ́lòmíì pé o ò gbọdọ̀ jẹ nǹkan báyìí mọ́. Ẹ má mu nǹkan báyìí mọ́. Òun gan láwá máa tó bá ti rí pé ẹnìkankan ò sí nílé àbí ọmọ tó ń gbà fún kó máa tọ́jú wọn, á ti sáré, ó ti mọ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn tó ń ta kiní wọ̀nyí, ó máa pè wọ́n. Ẹ bá wọn mú wá. Ikú kan náà ni ṣá ń pààyàn. Lóòótọ́ ikú kan ló máa pààyàn ṣùgbọ́n ṣé ó wá dáa kéèyàn kọ̀ kú nífọ̀nà-fọ̀nṣù tí èèyàn kàn ṣe ń làkàkà nínú ayé ni. Gbogbo àwọn nǹkan tí a bá ti rí pé eléyìí kò ní mú wa dé ilẹ̀ ìlérí, kò ní mú wa dé ilẹ̀ ìlérí ibi ọlọ́ràá tí a fẹ́ lọ, gbogbo wàhálà tá a ti ṣe, tí àwọn oúnjẹ wọn náà máa wọlé lọ́tùn-ún lósì. Ẹ jẹ́ ká yẹra fún pátápátá. Àwọn tá a bá ń bá rìn tá a bá rí wípé ní kòkòrò ajẹnirun ni wọ́n, tá a bá rí àwọn tí a bá ti rí pé àwọn tó lè ba ti tèèyàn jẹ́ ni tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tí ò ṣe náà máa mú wá gẹ́gẹ́ bí àbá, ẹ sún kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká sún kúrò ńbẹ̀ nítorí wípé ní wọ́n ní ẹni tí ò bá jẹ́ kétí ẹní di kò ní jẹ́ kínú ẹnu dùn. Nítorí bó ṣe ń sọ̀rọ̀ fún ẹ tó wò pé mi ì lè ṣé jàre, tó bá yá ẹ rí i pé ẹlẹ́ran ara ni gbogbo wa. A lè pé jẹ́ kémi náà dán wò lẹ́ẹ̀kan. Jẹ́ kémi náà dán wò lẹ́ẹ̀kan. Á di wípé ní ibi àlọ
irú ẹni bẹ́ẹ̀ máa gbọ́ tí ò ní gbábọ̀ mọ́, tí wàá ti lọ á máa fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ máàmù gààrí wọn á ti kó sí i lẹ́sẹ̀ àti lọ́wọ́ tó máa gbé wá sílé ẹjọ́ gan, ó máa wà lára ẹni pé eléyìí ẹlẹ́wọ̀n pọ́nbélé ni. Ẹ má dẹ̀ jẹ́ á gbàgbé gbogbo àwọn ìlú tá à ń lọ lágbàáyé, òfin tó di àwọn ìlú kọ̀ọ̀kan mú ó gbé wọn jura wọn lọ. Tẹ́lómìn bá ṣàṣemáṣe tán ṣẹ̀ṣẹ̀ máa jókòó pé àwọn kan kún àwọn ìlú míì wọn tiẹ̀ ní kò sí kankan mọ́. Wọ́n á ti pe àwọn onídà wọn, ẹ torí Ọlọ́run. Agídí kọ́ la fi ń ṣayé o. Pípẹ́ láyé lèèyàn fi ń jèrè gbogbo ìṣẹ́ ìyà tíyàn ti ṣe. Tíyàn bá pẹ́ láyé, tíyàn dàgbà, èèyàn á ní Olúwa mo dúpẹ́. Tírú àkókò kan gan irú ẹni máa fi máa wò pé Ọlọ́run ò ṣe o tó bá mi dé irú ibi tí mo dé yìí. Ṣùgbọ́n àwa náà ẹ jẹ́ á rọra ṣe o nítorí pé ilẹ̀ ń yọ̀ o. Ire o. Èdè Yorùbá ò ní parun o. Ire o.